tàbí délé. Ohun tó gbé wa wá. Tèwé dàgbà. Iṣẹ́ olúwa wá. Àlá ò ta la. Tó gbé wa wá. Tàbí délé. Ohun tó gbé wa wá. Tèwé dàgbà. Iṣẹ́ olúwa wá. Àlá ò ta la. Iṣẹ́ ẹlẹ́dà wá. Àlá ò ta la. Iṣẹ́ àlá òyí. Àlá ò ta la. Àlá ò tí a ní. Lọ́lá ò sẹ́. Yes. Lọ́lá ò sẹ́. Àlá ò ta wa ní. Lọ́lá ò sẹ́. Àlá ò tẹ́mi ní. Lọ́lá ò sẹ́. Àlá ò tẹ́yìn ní. Lọ́lá ò sẹ́. Mọ́mọ́ tí a ní. Lọ́nà bí wá. Kùránì tí a ní. Ìwé òdodo. Ohun tó gbé wa wá. Tàbí délé. Ohun tó gbé wa wá. Tèwé dàgbà. Iṣẹ́ olúwa wá. Àlá ò ta la. Iṣẹ́ ẹlẹ́dà wá. Àlá ò ta la. Iṣẹ́ àlá òyí o. Àlá ò ta la. Àwọn kan ń parọ́. Fáráyé. Yes. Fáráyé. Àwọn kan ń purọ́. Fáráyé. Àwọn kan ń ṣèké. Bàlá ìmọ̀. Rìsálà àkèdè. Abẹ́sọdọdọ. Ohun tó gbé wa wá. Tàbí débí. Ohun tó gbé wa wá. Tèwé dàgbà. Iṣẹ́ olúwa wá. Àlá ò ta la. Iṣẹ́ ẹlẹ́dà wá. Àlá ò ta la. Iṣẹ́ àlá òyí o. Àlá ò ta la. Òdodo ti dé. Kírọ́ pamọ́. Òdodo wọ̀ mí. Kírọ́ pamọ́. Òdodo wọ̀ mí. Kírọ́ parẹ́. Ogunkun parada ìmọ̀lẹ́dẹ. Rìsálà àkèdè. Abẹ́sọdọdọ. Ohun tó gbé wa wá. Tàbí débí. Ohun tó gbé wa wá. Tèwé dàgbà. Iṣẹ́ olúwa wá. Àlá ò ta la. Iṣẹ́ ẹlẹ́dà wá. Àlá ò ta la. Iṣẹ́ àlá òyí o. Àlá ò ta la. Òdodo ló gbé. Ẹ̀jẹ̀ àjọsọ irọ́ ò máa pọ̀n nílé. Tèwé dàgbà. Ẹni Ọlọ́run fẹ́. Má ló sódodo. Ohun tó gbé wa wá. Tàbí débí. Ohun tó gbé wa wá. Tèwé dàgbà. Iṣẹ́ olúwa wá. Àlá ò ta la. Iṣẹ́ ẹlẹ́dà wá. Àlá ò ta la. Iṣẹ́ àlá òyí o. Àlá ò ta la. Ọ̀tá kèké pèrò. Láti paná. Láti paná sí lámùtò ń tọ̀ yìí. Ṣáwọ́ ọ̀tá wà wọ́n ti forget. Wáṣọ lékèlékè kí ń dọ̀tí. Ilé ayé àwa kò ní dòdò. Kò ní dojú rú. Ẹsí sì láàmù yìí o. Kò ní dojú rú. Wọ́n ò ní rò wá pa. Àlá wọn ò ní rò wá pa. Àlá àwọn alárùkà èèyàn wọn ò ní rò wá pa. Àmì kò ní gbà lórí wa. Láíláí kò ní gbà lórí wa. Kírókíró tọ̀tà lè gbà kó nígbà lórí wa àmì. Nítorí ètò kálé ìjọ kan làwa ń ṣe Allah. Kálé ìjọ kan làwa ń ṣe Allah. Àwa kò wá takò ẹ̀sìn. Kálé ìjọ kan làwa ń ṣe Allah. Kámọ́ lọ́hùn lọ́kàn Allah. Bí mo sì ṣe sọ fún wa Allah. Kámọ́ àlá lọ́kàn àlá. Bí Jésù ṣe sọ fún wa àlá. Kámọ́ àlá lọ́kàn àlá. Bí Mùhàmmá ṣe sọ fún wa àlá. Kájúkájú ẹsẹ̀ wá sí. Bẹ́sí sí láàmù àlá. Ẹ̀sìn ni ó kú wá kú àlá. Ìwọ ni ó kú wá kú àlá. Òun kò hùn tá a lè dáká. Fígbẹ́ sí yíga àlá. Ipòkipò tá a lè wá ká. Fígbẹ́ sí yíga àlá. Ọpẹ́ tó sí Ọlọ́run àlá. Ọpẹ́ fọ́lùwà àlá. Tó kàwákẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọpẹ́ ọpẹ́ ní àlá. Ẹ̀sán
kishorire Allah Allah oh Allah Muhammadu Allah kishorire Allah Allah oh Allah Shorire Allah Dawaye Allah Ouni dogo wa Allah Shorire Allah Ebagbe Allah Wipe dawaye Allah Ogondo tete Allah Shorire Allah Allah o Allah Shorire Allah Allah o Allah Shorire Allah Allah o Allah Shorire Allah Allah to fi wa manako ni se wa la na in saati eni olohun ba fun lo ko fi foluwa assalamu alaikum ijo risalatul ak society international lo fi asiko yi kesi gbogbo muslimi ododo oloju anu olore lati dasi ise dawa yi risalatul ak dawa project eyi ti won gbe kale lati ko ile eko igbalode ti esin islam ati ti eko western education koda boarding tun wa nbe ati day eleyi ti o gbe esin islam laruge bakana risalatul akdawa project yi yo tun ni ile iwosan ti won yo ti ma toju awon eniyan bi olorun ti se to ati sunna nabi muhammad to ba wari be ayyuhal ikhwan fillah eyo ma ya mi ninu esin ise dawa re o ise olorun re e ja jumo se 200 million naira project ni for a start lati fi bere na eleyi to ma je ti igbalode ti o si je gbajugbaja eja gbaruku ti risalatul akdawa society international lati ba ko hospital ati ile eko igbalode esin islam ati ti western education na Wema Bank PLC te ma sanwo si re o 0223864937 0223864937 Risalatul Akdawa Society International ni oruko to wa nbe Wema Bank ni o kono ba la ko gba ni ibada fun wa fun alaye lekunrere e pe 0802 80999 0802 80999 Aliwajudu Travels and Tours International Nigeria Limited. إذا أردت أن تحج بيت الله تابع في الشحجي دودو تاسف الشيشة لا شقي فسافروا مع المخلصين المنصفين إجابة ولودودوين كباوني أجو كشوا بالي ديكوكي كباري شوا شقي ويفو كبالي إروا وطالي باريني أجوني الوجود Travels and Tours International Nigeria Limited اللي شهل البركة in conjunction with الله نور Travels and Tours Limited بل ويفو كبالي غافي الشحجي وا لا ينسي داموكا واشيك بالي واشيفوكا واكين داموي روان سي دامو دامو ele yi ma sabojuto awon ero won ni bo se to bo se ye with facilities provided pelu awon ero jan kan ta ti pese kale fun won expert mentors gege bi awon ojogbon awon ti won kaju e ninu awon olugari eni a 5 star hotel ati awon hotel to yayi to rewa onirawo marun and trained by experts ati awon ti won gbonu gboleyin awon ojogbon awon onimima nibi ka dari eni nibi eto haji bawo la o se so bawo la o se garafa bawo la o se ti safa ati maruwa bawo la o se se ziyara lebu wa ati mashalasha nabi gbogbo awon to jo be lawon ojogbo yi o ma dari gbogbo wa pelu ifokanbale lalai ni munira dani اكو شتاكو تاكو الوجود Travels and Tours International Nigeria Limited إذا كنت في حاجة مرسلة فأرسل حكيما ولا جوسي بيان بفيران إيشة إني تو قجوة تو شو أموني كونا نجي بي الوجود Travels and Tours International Nigeria Limited إلي شتو دو دي دي تو فسي مولي تواسي من سو دو دوني إلي شتي جوبا باكو تو بولو ني أي أتا أكريديتد إيجي كو سيبتا والا بيتا تي لباولو أمريكاني لندن نيجيرياني بوكبو بكي بتا باوا lati le kasi won fun awa ta wa ni United States of America e ja kasi the group CEO and chairman barista Ismail Adebowale lori address
number 816 Marcus Street, New York. Ero bani soro wole. Plus 1646 707 9157. Zip code 11233. Tupa waje UK na wani. Eja kasi Khalifa wa Suleiman. Belu ero bani soro. Plus 4478 46 77 4173. Tupa waje wata mbeni jiria ni. Eja kasi Alhaja wa Fatima Olabisi Muhammad. Tiwende managing directress. Ni inu eko. Adresi wani. Number 124 Street. Ajigule Olubia Papa Lagos. Ero bani soro wani. 08082074109. Asili kasi Ustaz Jamil Adibuwa na Banker de Christ. Lori adresi number 26 Alubarika Street Ijeshate Usuru Lere Lagos State. Ero abani sorawani 08028000999. Aliwajo Travels and Tour International Nigeria Limited. Awani wale she awani wale balo toka wawo bale o. Eja tra chasha kakasi uwa lati ba wolo haji e yiti boyi. Inde wuni tono wawo. Arafa ala lobo lolo wo she Masala. Tandem's beauty creator Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Ali Ilori. Adama, Adama, Ali Ilori. Adama, Adama, Ali Ilori. Ema be Oluwa, Jowo Lola. Motewa mi mejeji si eni waju. Koda bi mo ba begbe wa wama. Iru se wo Adama. Shani ki waje, ma se fun mi lo ma gba je ri mo mi. Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Ohun to wa lenu e lo le fenu so. Iwo fa lenu ni Yoruba ma won wi. Bowu e o pe togi. Love baby, oma bi Adama, love me be, oma to ma go go si la mo mi gani. Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Egbona sale ri ro Adama ni le Yoruba, eni ba so wi po wa. We faraye kosi ka wa tira e to de ti se to lo fadula wo ati le funfun be ya lo won riru e ko se yi le ni. Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Lokoro adun sey Soroke Oniye Adon Tanlo Nileke Wo Oniye Adon Tanlo Nileke Wo Tosi Jebo Tuniwa Talerike Sebi Sewo Adama Lolo Unrawa Leni Tofi Mi Fala Juba Kewu. Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori. Eni baso ponyi odo ni untori. Ole je ko to to wo lo ti mu jogbo
be ya ba so pa adamo ori nka se e jowo e ma ba ja e ma ba wi rara a je poti ya we re a poti salori adamo le je boro mi e to de unjo ni se lo ti lo ni lu ni sale o mi omo to fe nu e ga peri lori to lo un o fe ru e ninu irawa o le jo pata da mo lora ni se ma to so pe nka ba Allah sallu a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim noise yen gbo o amen alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin amen iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim amen siratal ladina an'amta alayhim noise yen gbo se o din o le jade o غَيْرُ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ mo ki wa kakira gba laye ti a tin wo mi ni asale yi mo ke nse je free thinkers mo ke nse je christian mo de ki eyin onisese pe ki alafi olohun ki o ma ba gbogbo yin gbe wọ́n kí ọ́tàjọ́ mú sí kákìrà àgbà ńláyé tí a wà pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́ àti àwa náà tí a kí ráyè wò life tó jẹ́ pé tàbá ṣe parí ẹ̀ láṣẹ mara ìwò tí wà tó rí iṣẹ́ wa mo kí gbogbo wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ní alẹ́ yìí gẹ́bí ṣe wa ọba sheikh adam abdullahi ali lórí bàbá ti wa nìyẹn ọlọ́ba fọ̀run kẹ́ wọn iwájú wọn ti dá ọlọ́jọ́ máa dá lọ bẹ́ẹ̀ ẹ̀wọ̀n má jọba jẹ́ láéláé wọ́n rí kásìlẹ̀ ẹ̀wọ̀n má jọba jẹ́ láéláé kó lọ́wọ́ kan fún bàbá bákan náà bàbá sheikh amadiyan ali adabi bàbá lámúnigun bala no se baba lagbaji ru abdul ati bade bo wale baba ba kin ri wo dori baba wa sheikh muhammadu said lorile olahunmi alaja to bade ni yusuf abele shin jesu okola baba temi na ru ko fun gbogbo won na o ma gbe ten se wan baba sheikh abibullah adam ali lori alhamdulillah rabbil alamin dupe fo lohun oba to ni ki odun yin se se fun tefsi fun baba alhamdulillah rabbil alamin won ta be lohun lohun se fun wa adupe fo lohun oba ti o doju adua ti wa odun kan lo korin oni o se to doju adura ti mi o se to doju adura ti mi iwọ lo ni mama jawe iwọ lo ni mama wegbo
o se to doju adura alhamdulillah rabbil alamin ko lo ba ti alekun alaafia yen ko tu pe ju be lo li lafi now gege bi topic ti o wa loju ojo na mo ma woran wa worin ze oni alaye lori ibere to waye ni program kafi ta lo ni jo Saturday program mi wa ngo ni ko nju wa na wa lo tori pe na we la wa an jina le ma lo so azu ma jita judu e ko ti a so run lati ijeta lo nsin mi osun ma se ka so ba tan mo se ma lo sun run mi awon ko sele nbe mo le fe sawon alaye mi le ma salaye nbe na pe agbo wa si ni ko le se wa si debate ma play video yen o ki to a lo be mo video kan ti mo mu ogbo mo so se se tele tele mi fe da soro yen tele tori oju ti mo fi wo oro yen ni bigba ti in under family issue yo nkan pe mi jo Sunday pe baga ki lo nwo ki lo to da ki lo ro wahala lo ogbomo so yi mo ni ma da ke lori e due to the fact that oro mo mu ogbomoso oro family ni en ton ba mo mu fa to clear saye ni pe imomu to wa nbe presently won ni ko so ma gbo ile yen yen order ti wa ni court lori e so mo ni ko so oro esin oro ebi won ni o ko npa Islam ogbomoso lara ni. Iyun ti mi o se da si niyan. E le understand in ti mo mean. Ye ma ja da si oro dile won ni o. But video ti Imam wa se ni khutuba jimo. Iye gogon the problem ti mo ni why ori minbar ori minbar jimo oran yan irun jimo oran yan seven so minbar di battlefield ni be na ni afa Afa Imran Imran Iwo won lasan ta na so ori mi ba di battlefield mi ba da nabi e jo se suno niyan sa mi o ti so ogbomoso o tori pe mi o fe dasi tele wo bi to de duro yi pa dasi bo kin to le soro lori e fully mo lati de gbomoso ma dodo Gandhi ma dodo mo mo fun ara e mo mo tole at ma dodo awon ekan ekan to mo lawon eyan be gan o a de mo po gbomoso gan o koda mo mo daroko eyan mi kan Alaja ti gẹna owo dun ni eyan mi daada ni baba yen emi e kan ja lu oro ma mo wule wule
bọ́n tẹ́ ń kàn fẹ́ sọ ní ṣókí ni pé ìmọ̀ọ́hún ẹjọ́ ẹ má sọ nígbàdí bá tún fi òdì mọ́ kí lọ̀rọ̀ gandhi ògbómọ̀ṣọ́ ní ṣe lórí mimbar ẹ pé kò gbà goyin kí wá ló kà á pẹ̀lú yẹn ìyẹn ṣe kan ọmọ mùsùlùmí lọ́gbọ́mọ̀ṣọ́ ṣé ó túbà jímọ̀ táwa gbọ́ nìyẹn ẹ̀kọ́ òun ló fẹ́ kọ́ wa nínú páńjà lórí ìmọ̀ọ́múṣíp lórí pé ọba ọ̀fọ́sọ bá fọwọ́ sí ìmọ̀ máa pe gbólóhùn kan ìyẹn ni mo fẹ́ play gbólóhùn yẹn ló já mi láyà torí irú ẹ̀ ṣe mí náà rí ni o ó ṣẹlẹ̀ ńlú ọ̀sọ̀ sàárí kọ́lọ́n tó bá pa ní ẹ̀ ìmọ̀mù wa ń blame ọba gandhi pé nígbà tẹ́ ẹ dé lẹ pín ìsìlámù lùsùn méjì bàbá láṣì sọ ọ̀rọ̀ ni bàbá kí wọ́n gbé àṣì sọ ọ̀rọ̀ ni ọba kọ́ ló pín ìsìlámù ìlú ògbómọ̀ṣọ́ sí méjì ṣé bí yóò bá ní bógiri ò bá lanu aláǹgbọ́ọ̀lẹ̀ ìyá èkó wọbẹ̀ ògiri tí ń ló lanu láláǹgbà ṣe ráyè kó wọ̀ ọ́ wọ́n wá fídíò yẹn ni o ẹnìkan sẹ̀ǹdẹ̀ sí mi náà òun náà rè fẹ́ play bí pátì tí mo mú ti ń lérí pé tó bá lọ kídì mi ànígbà ọ̀rọ̀ tó lé ní o àwọn gbọ́nàkún àti ìmọ̀ọ́mù pé tí ò tọ́ sí ìmọ̀ọ́mù lẹ́nu ẹgbẹ́ ń sọ bàdánì lórí mimbar pé à ń kò sí láàrin wa ṣùgbọ́n tó bá ní ohun tó fẹ́ ṣe láburú olúwa mi ṣe ra ẹ̀ lórí mimbar nínú àwẹ̀ lórí mimbar nínú àwẹ̀ inú àwẹ̀ ẹ ti wá ń fi ìpamọ́ra pé àwẹ̀ wà ń ta ramadan oṣù yẹ́ṣẹ̀ yẹ́ṣẹ̀ ẹ wá tún bínú tálọ́bì sọ pé bí wọ́n máa bá inú àwẹ̀ sọ pé mò ń gbá àwẹ̀ ihun tẹ́ ń kà fáyé ẹ̀yìn òde tẹ́lẹ̀ abẹ́ kí ládì sí ẹni ẹ máa ń lò náà ẹ wá rí avenue ìmíì tẹ̀lé ìbá gandhi jà tẹ̀lé ìbá àwọn tó ń tọ́ tó ń bá yín dupò jà dan orí mimbar níjọ jímọ̀ láìláà ìlọ̀lọ̀ ẹ jọ irú ìsìlámù là ń ṣe ilẹ̀ yorùbá yìí ná I'm fed up irú ìsìlámù rẹ ẹ bọ̀dọ̀ wá dákẹ́ wọn wo ibi tó máa ṣubú sí àfáà dọ́tọ́ gbadébọ̀ ṣàfùdé wà lù yẹn láfáà súnà wọn ọ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí kó láwọn mi gbọ́rọ̀ lórí lẹ́nu wọn lúlẹ̀ rí nínú ìlú wọn ìlú tó ti bí wọn ẹjọ́ àfáà ṣé ẹ mọ̀ pé ìtìjú ni pé bẹ́ẹ̀ ṣe làmìlaka tó láyé ẹ̀yìn fọ ayé mọ́ ẹ̀rẹ̀ fọ̀lú yín mọ́ ẹjọ́ ṣe bí ìbá sọ̀rọ̀ wọ́n ní láti ń kẹ̀ṣọ́ ròde inú ilé ẹ wà lẹ́ṣọ́ kóró dé inú ilé yín ẹ̀yin lè lọ fọ̀lú míì mọ́ ìlú tí wọ́n ń ṣe ìdín ó ń ṣàárẹ̀ ẹ rí nǹkan ṣe sí o ọ̀rọ̀ mi ò tí ì yá oúnjẹ wọn sáré létí etí ni ṣẹ́ni tó bí eléyìí ni gbólóhùn tí mò ń mú pé lórí mimbar n fẹ́ gẹ́ ìbí tó ń ti sọ̀rọ̀ ẹni o n fẹ́ play ẹ̀ fún ìkẹ́gbọ́ ìyẹn ló bà mí lẹ́rù tó ló ṣe ń lu mi lọ́sọ̀ sàárì tó dogun tẹ̀mí bọ́ lórí kíni lórí pé
ejo tori olohun ejo se be re ma ka fun anu hadis anabi pe en to ba nja duoye ka ma fun ejo suno le nse na iyan ko nja du mo mu te mo gboro je loran yan olomi ne ma fun se o se ile pe na ni ejo so di igba ko ma ti mo sa si obo mo so pa fodun mewa odun meedogun ke to wa solution so to wa nle yi tori mo ni oba gandi o ni soro oba gandi ko ni problem pe la muslimi ogbomoso awa la so pe ogbori wo ki se na fun kolokolo ke ki se na o ko ton ni o oba gandi ko lo pe awon to lo step si la fi won na so lo ni o ya yen ma bo so mo to won step si ni mi pastor lohun se ba won ti won jota ti na lo kura oba oba e wa I wa le joba ko lo pe islam lu si meji o what account le bi so gbogbo lohun yen ki lo kon gandi pelu yin ko to je oba ko to je mo wa se mo mu nulu ni se be to ku se je to fi kure soba o si laye mo mu ana soba o si laye mo mu ana se won yi tefsin ni le nu awe eni ko ri be ti se ni ba gba won laye ko pinu si meji o eyin ni ke lo sasunso rara yin oba gani ola oyo ni problem pele ni body I'm starting to be corrected and I no body apology fun ti mo so yi no body oba gandi ilu ogbomoso ko ni problem pelu islam wa awa gogo la ni problem pelu ohun o si joba na to kini issue ko tu gba ko si ko si to kan wa meanwhile imamu te wa mo re se imamu te je yen e wa gbo dey play e wa gbo dey play government to recognize yin o so fun salary oba gandi governor lo fi je ise gbagbe ni governor lo so salary fun o joba lori muslim o joba lori christian o joba lori alawo ilu ogbomoso mo ye mo e wa be ta kangban e wa fi ara yin we oba from where to where atoba lu ati momu lu te je yen ati pastor lu under oba gbogbo wa to ba o pe won ya sin e lo ti po ni mi la won ti o sin ta le se ko ni yo ni pe won le wa tun mo mi lori won ja e si won ti daru ki lo kan pe governor gan loke gari se to fe ni yen e lo si mo ja sin yen pa won le ti to se ba se won bi na ge lo si se mi so gbo won ti si mo ja se le se fi mo mi ba ri se battlefield wa to ti mo yen lowo oje wa le bi en to ran loye a wa obi te si ma je imomu te n ja si yen to ba ti pa ebi kan lo se lo si ni ni sa se e mo to bi yen na so di igba to ro gbon so ba di be ke to si la ka ya bi e je fi yen le oro gbon so ti ya o di ni topic kan ni loto ni fe da so lo yen tele ni fe da si bo program ti mo mu se yen o bi mi nu gan to ro gba aye lowo mo gba aye lowo ko le awon send exam to mefa si mejo o sa se ri ni mo ni mo ri ko ti so lori e ni kuda gba mu ja ile ni mo tun play nu won to pe se mo an mo npe gbolohun kan se pe ton ba lo kiyi di pere ani gba e wo le ni gba e wo dey play station sile gan lowo yi o court o dey sun on si ni session o en ba ta vele vele e won ni lo en gbe le se ojina sodo yin be
e ma lo ja e ma le kon isi ke kon lo ja logunmo so o te ba try ye e no mo pe idi ma pin si meji for sure a le feru eko ma pin yen sure pa imamu imamu tole a e je lo si gbere gbere wa do bo si pe ma lo a iro to ba eyo ba ko isi eko ta to ba ke isi eko ta to ba ku enikan ti ro ara epo woni o seku iwa to balu iwa to balu iwa to balu okay now emo de fun imamu igbo ogbo mo so niyan o ton ba ni ko gbo lebi o de gbo nkan mi ogun se lu mi o wa we islam e kon to ma ni soro lo dun mi mo de ro doctor gbadebo sharafuddin e da soro to wa nle inu ni o ko se lu si wa ilu tin ni o ilu ton ti forin so le si te njo mo be te proud omo ogbo mo so now lo npe mi dai assalam o pe mi o le mi o video no I'm not saying video no I'll play it here okay now mo fe ke gbo nti eh ni binu o mo fe kon fe o ko ti eni ko ni doesn't matter time ti lo e je n sare mi oju mo ba bo now e je n ku o me mo topic kan lo ogbomoso mo sare se le itori in to le sele njo heed to igbona ti mo mu pe yen ha o lo to le ni o wallahi se ri in ti oye yin re se lawon to fe awon to fe ba yin ja won si mi to ma fi mu yin koda ko stage it ni jo yen ta omo ta ka kan tun sponsor se ri kini ko wa ah eh mo mu to le a olohun ala yin olohun kini olohun ala ni gbo lohun yen o pe ni gba eh won mo ma nse ni ah eh o ma se o eh lo ma je bowo o beta jimo to mo yi ke sare correct e remember ki e wa o mo so njo yen inu lo bi mi o to lo ba ni kidi meji o ta pari oro to wa le ko si problem e tete correct e owo si mo ni won ya yen o ani bo se ma nse se nja yin si se gbo lo te lo yen en to fe lu to darin ni won ba yin to se lu bo e be ma so se lu ti wa ti obo yin ba ti gbe gbolohun kan ti o da jade oke o a ma se bayi owo laniyan aiburu o awon luse no ma ku ara won jo ara won na ni o wa wa dabi program ara won ru gesimi wa wa leji pe se be gbo po so bayi ohun lo ran wa ah o lewu o imamu tolia e lo reverse gbolo yen jojimo kia kia o e so ba se lejo yid olohun mo agbe lo sewon olohun e lo reverse e kia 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 ku ma pe rara mi ma je ti so jojimo olohun jimo kon iku le to nbo yi otun la abi jo merin o yi da ati pari awe e lo reverse e pe e kon lo idea pe oke o to e pin jim wi di mi ba ma waye e ja ki rowo oro se to lohun fi ma ba wa yanju oyin to wa laarin wa o ton o ke de ki gandi pe awa la ko ra wa ba yin e ma binu o ton o te ba lo se pere ton ba lo daun si lorun yoyo o owo ti mo ni mo ya yin now wọ́n sọ pé topic o ma ni part 2 ma ni part 2 ti gbe síbẹ̀ ọlọ́run ma ṣe part 2 ẹ̀ bó sì ma sọ ògbómọ̀ṣọ́ yẹn kò ní tẹ̀mí lọ́rùn ká bá mọ̀ bá kàn ṣe mágbọ̀ ṣe fi ògbómọ̀ṣọ́ ṣe èní ni ìlànà aláìsí àwọn ọ̀rọ̀ ìjẹ́ bó tó pé àwọn ọ̀rọ̀ kan wà tí mo ma ṣe investigation lé lórí ẹ o
investigation ma ko ma gbadu ma do lo mo mu fun ara e mo to ma do lo mo mu fun ara e alimasu ni mo ni ajikan na oyin o kan mi o bo islamu musulmi lo jo pa wa po engineer check network now musulmi lo jo pa wa po islam lo pa wa po e gbo mi ye islam yo pa wa po ogbomoso ilu wa ni ko se ilu bo ilu wa ni to mo lawon ore gidi nbe tojo mo ogbomoso ko amọ lawon baba baba nbe so mo ogbomoso so mi ni laju le ko mo so baje be omo ilu ba mo ilu te ni awa mo ye a mo ya to nje ninu ilu e lori islam now mo ni oro alai lori ibere ti o wa ni kafi program ni jo Saturday. Every video I want engineer. I check network. Don't blow. It won't blinky. Engineer. It won't blinky. YouTube now. Facebook. Huh? Eh? Correct here now. Now. Video ta fe wo yi emi ti se wa si almost an hour lori oro iberu olohun se fe ke understand kini kan o ma o ye ko ti ma ye ke ma correct impression yin pe mi o n shota Christian mi o n shota alawo tori emi ko ni mo da won oba to da won lo se won bo se wu oba to kini oba to da won lo se won bo se wu ase to pa fun emi ni pe ki n waasu fun won Bọrọ a de fe yo ko ati ni yo mu afun problem o lo ro awon Christian gbogbo Christian won mo origin n to wa lowo won gbogbo won ni o gbogbo won ni o se die nu gbogbo won ni to do ma mo to wa die ani se kun san my Christian laye kuni si eyo kan my Christian tori pe gbogbo awon te ba tender fun won le defend e so as ma fi like carry go e de ri pe gbolo yen won ninu ti carry go na so njo yen carry go gba pe oro esin wa ototo lo wa ẹsìn òde gbọdọ fa enmity láàrin èèyàn èèyàn jẹ mùsùlùmí christian kò sọ wá lọ tara wa mo gbọdọ nǹkan jọ ẹ mo ní ti àwọn muslimu tó jẹ olóṣèlú tó hàn ṣe fún mi yóò ti dórí oyè kárígò ló ṣe fún mi kò fún mi owó kọ o kò ń ṣe owó o ẹ o last call ta lọ ká tó lọ ita lọ gbẹyìn yìí ní jana 25 tààrọ̀ kún wá da kéèsì kápítẹ́ẹ̀nù ẹ westcott wá gbé mi kú omi ẹ pẹ̀lú bulletproof mọ́ tó wá bulletproof ni ọlọ́pàá mẹ́ta tìbọn mẹ́rin ẹ tó dàgbọ́ ọlọ́pàá ni ọlọ́pàá mẹ́rin pẹ̀lú bọn wá gbé mi kú omi ẹ ẹgbọ́n wa mọ́tò ẹ wọlé ni mọ́tò kárígò ni mo sì wo mo le pe bẹ́ẹ̀ tó lè fún mi mọ́tò pẹ̀lú escort ní òwe wo
no lo se ti mo mo diju tele le fun mi let's court ko la je o se lo se lu gan mi le fun let's court bo to de en lo lo mo ko la je lo mo bere fun moto yen ori fun mo ti pe oni ah oni o sas go si problem en le ni e wa gbe wa fe lu e ko so mi pe ko ma gbe bo iju en Abuja ni ni kai go ti de Abuja lo ti de won jale ni airport o won duro lo tele kan wo ni e ma lo o de won lo gbe ni airport won kan ma lo kan wa ba mi won gbe mi dele no ese lo gbo un para wa le ni ati airport ti won le se ru e awon escort ton le ni no eyin wo in to laarin emi ati cargo cargo teri e woli ni o baba to bi 100 churches loni church 100 branches loni woli de lohun na ejo se ko mo mi na bo wo pe un ti mo nso ojo but ko ka wo se ma wa ni ayara e ere ri pe emi e se nu ko soro to bi ton ba fun mi ma treat e wa fun awon ta lo se njo gba kan ninu ogba bayi ton mi topic bi abi salvation ti mo da ogbe ele cargo ogun bible da ni bayi to nsi ku faja laarin wa a jo understand ara wa ni ti mi ni so ti mi o mo mi o ni so nti mi o mo o so mi now baba ma nse wa si ni state house like nigba ti nu wa ni governor Lagos state in year 2002 abi 3 mi ran ti dada either 2 or 3 ijo na lohun emi ni wa si kan nu awe iya mo gaji wa laye igba lo wa foran ke mama ko ra gan fun won alaji wa abugeni raji to je missioner na waru islam ni mushi solo mo ewe abugeni ke ben na solo mo ewe afan wa laye ngi ona lohun ajo am program yen ni mama re mi tinubu awon joko legbe alaja mo gaji ni state house afa alaja so wi pe sa jamiu ma fo o mini ha ah imo mo raji te de mo mi fo mo kini ah iro o mo mo munu mo pe pastor ni iyawa re mi na munu mo mo e ma wori won de fun mi ni way to salvation and of me topic e bi ko mu won de deliver wallahi yo lo funny won mi wa re mi nko quotation mi le ni won digest here won digest here won digest here a wa ah jamiu waju re mi wa you pastor mi se dawo do funny wa re gbogbo afa ti ti lo lati day 1 niwa to kan emi yen ampa basket nikan lo ma ngba pelu 10,000 ninu e nigba temi pari wa si temi won gbe temi na wa ma re mi wa se bayi afa jo nfe ri o de lo ba o de to bonu bag e o de tun fun mi envelope mi fun raji ni ah jami o mo ni a won fe gbo to ogun se to ma so ni o mi ni extra money se ya jina ijo ti won pa akodo se ro to oro o ma add fine lati so ba yi fe gbo eyin le fe so mo osu kan lo mi si wa sin bi osu eyo kan lati day 1 30 days no lo won fi mi ni on 23 yo mo lo si date na down 23 no fun mi yo kan lo fe mi
gbogbo aba so tin wa o ma gbe awon la o se pe ni ta ba ti ada latarodo ta ba ti ada nu re si bla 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 ma temi de imi se da ala ko je dungun wa la wahala ti won ni mo so sanaba bi so fa sa fa wa la wi la jiran jiran n se sikiri ta pe ile olomo le wa n se ti e ti fe yagbe ku awa la wa pa yin lomo eyin wi le wa lo si court oro yen le orika kungbo ori joko ni gba ma pari e a le ma gba donation fun awon mo akodo imomu wa ni badagri imomu azaru ni badagri njo na olohun ojo wa nbe ni mo ba ba npe afa jami o wa oke o se o dani to da mo ko abu a ni bi buyin sa o to mo so ah o ni we o to ni na bote ah o le ni mo de se dada na o se dada o try gan o ni mo won to bi try mo bi ki e gan ni pe igi a ti se program lati day 1 awon to gba owo ju pe a rowo 9000 ni pe a rowo 9000 ni o ni wa pa 49000 naira pe mo se bua to won ni e gbe ma pe mi bu ni yen o to oro ni mi ba yin so pe n to kon ko le n se yi ibe n leri pe ni kundi eni gba elawo e wa nko ewon elawo lo court lẹ́gbọ́n sàtọ́ náà máa kú lọ fún wọn lọ ni pé bóun tó gbé lóòótọ́ ọ̀rọ̀ bó ṣe máa ń rí nìyẹn ẹ wá gbọ́ tó ṣe ẹnu fídíò yìí tó rí analysis yẹn pọ̀ díẹ̀ mi dẹ̀ fẹ́ lò ju 1 hour wá lọ tó bá ti quarter after 10 máa close ẹ̀yọ́ ní 2000 naira o ye ka san leni ba a se program yen leni pe ma ni modcast mo lo ba ba se ka bi mo lo gbo tefsir ibe ri mi nbe ehn nti se le gba eni niyan owo to de ku nle 40000 naira lo ku to ba ti pin ola a pinjo thursday pakoti owo tu si di jale so en to na ba tu wa bun to be bun wa aye wa do mo ri owo kan bo mi mo ton ni kin fi se tori ni je ta ko ni phone mi dana eni o message mi o kan ro yen ninu account risala gbe ni o message mi de men to send e ti mo ton ni ka fi se boya owo ojojumo ni o kin le mo ti ma pin 50000 nijo saturday ori eru olohun kan no send e si mi aniwasi pelu won ni area kan lona gando won anuka na fe da 50000 won ti saturday ta ma nse won na ko 50000 ni le o de gba bere mi o ma na so mi gbe a en wesi card ni ba ni card ma pe mi o o ni card won jona se mo ran ise now, ẹwà gbé fídíò ẹwà ajẹ́ gbọ́. Gbọ́rọ̀gbọ́rọ̀ wà, ṣọ́ọ̀rọ̀ náà wà. Ẹ rí pé ọdún kẹsàn-án rè é, tá a ti lọ́dọ̀ Kárígò, this is 9th year. Ọdún ẹyọ kan péré ni mo lọ. Ọdún ẹyọ kan péré. Tó lè ṣe nígbà ni pé ọgọ̀gbọ̀ ẹja change taste. Wọ́n wá rí pé kò jọ padà gbàdà pé àfà ẹni ẹ má bá a ṣe lọ. Now, eléètò orí ṣọ́ńbẹ̀ eléètò orí gbọ́ abẹ́lé tí wọ́n náà rò pé mo tún lè sọ fún èèyàn tí ò wá yí ẹ tó bèrèbèrè ẹ jẹ́ ká náwọ́ ẹni bá níbèrè kó náwọ́. Wọ́n ní ká fún èèyàn mẹ́rin bó yàtọ̀ sáìtì ègbò ọ̀gá ẹ̀ máa náwó àti mọ̀ báyìí ti wà ń bẹ̀sà sí ń bọ̀ nọmba 1 bàbá fákẹ́ odi méjì ta ló náwó odi mẹ́ta ẹ̀yẹ́ máa bọ̀ ń tàná ká mú láti floor
ka wa pari esi aitebo salu ala na bere kare ejo mo fe bere pe ibere ti mo fe bere oruko mi ni site ejo se jesu sin para bolaye ibere ni mi mi o ma ya Qur'ani wa tori pe Jesu lo lo n pada bo ko nse yin sa to e pe nsa lo ba be mi ni ko se ba be yo kan to e pe nsa lo lo n pada bo mi ni ko ba be yo kan Qur'an hadith ma gbe wa tori pe Jesu ko ni nsa naam e gbo idahun mi now ibe to n be ni pe se Jesu se n pada bo laye ko ni wa won karigo mo ni ko ni wa won be ni e ma ni ko ni wa won e gi wo se gini kon be yen mo ni karigo Jesu o ni wa mo won mo ki gbagbo won niyan now won mo mo ta si karigo ni pe karigo e ma je on ton Jesu o ni wa mo ya go omo e sha e se suru e ma wori e ke mi o gbe temi na e ba le ti e mu wa e jo ju faja ni ku faja se la on ton ja on ton lo po lo o ma nja o ma tenu mo to ba tu ba nja to resin o le ni shop ti eniyan to defend e so ni faja in to ba mo lo ma so eun ti mo mo ni ma so fun apere mo gbo oro kan lana ti mi o gbo laye mi mi gbo oro mi o gbo ri eun ti mi mo titi di ana titi di ana to je kinde sana 4th of April 2024 ti mo mo ti mo de ma nse ni pe bi o ba mi sirun jimo pe jimo bo mo yan lowo a ma fi kirun zuri ni gege bi un ta gbo lena wa fa wa ana mo se gbo wi pe ko si eri pe ka ki zuri in place of jimo jimo yen na la ma ki to je raka meji bi mo di funny yen mina fan baraki ndu e ko a fan baraki ejo in te so so ja bo ni abi bo se ri gangan ni yen kemi to fe loju to ni wa ni gbo si mo temi no ma di mu ki le mo ti mi defend ara mi shaya qur'ani o so be oni ko so be hadith nko e gbagbe e e ma kirun zu leyin jimo o ti daran bi se ma polongu e kiri niyan meji laaki iro ma gba fun ani pe youtuber okoraka meji iro ni o baba la na lie dey play iro no npa ah o ba olo ba lore mi afa wa se baraka ah allah akbar ah mo tu fo la na pe ah afa kile nso yi ba le fi irun zuri ki irun jimo to ba bo afa ni irun zuri olohun ti replace e pelu irun jimo njo jimo enji na check ni kini en gbon o olohun fi irun zuri sorry irun jimo o fi opo irun zuri njo jimo e wa gboro da pada e le fi zuri so jimo to ba bo television o iro television raka meji lo ma ki fun irun jimo to ba bo en ba ni ko ri be en kan be ri mi wa eju wa awo tele baba so pe baba so pe o ti koja ti pe si pe bun temi a so pe
kilo ka fa awon ti olopolo to ma pa pariwe ina so li for zan o so pe e gbagbe e kojo baba so pe gbo awon yen kilo olohun so kila na bi wi kilo olohun wi kila na bi wi la fe gbo e fa gbo so li for zan nule e fa gbo ebun temi ale kila na bi so kilo olohun wi e ba so nibo le ri e wa te ale mama firun zuri dipo orunjimo to wa gbon mo a lowo ene ri e wa o iyen la sun ma fa ni isin oro kobirin gba pelu nko osu iyen ti duo ko sa argument lori e mebo ti dake o so lori e to won leri eri ti wa lo tan oju ti won lo won egbe nu won sohun ko so ron me mo a to lo polo egbe iya wa eni kan sa elomi o ma gonu aye o in to mo pe en ta tin gbo ti pe didirin ni eni ki lo ngbo ti pe ki lo ngbo ti pe bi ta ra gide yi no mo afa mi so pe no mo baba so pe no mo baba so pe mo mo so pe Allahu so pe Allahu so pe mo mo so pe la fi ma gbo sala sala mo ko gbo mi ye now ibe to wa bere ki pa si bi ti mo ti mo jare oni pe se Jesu si n pada bo that's a question mo wa fun won lesi pe Jesu o ni wa mo esi mi ni Jesu o ni wa mo mani carry go Jesu o ni wa mo egun mo mo ta si ni atasira wa e wa gbo alaye temi na meri ti wa na e ba mi si Matthew chapter 16 Matthew chapter 16 e ba will be down verse 28 ibere ta ba bere niyan Jesu wi pe e ba gbo Jesu wi o looto ni mo wi fun yin looto mo so fun yin elomiran wa ninu awon ti o duro ni ninu awon to duro ni 2000 years ago titi yo ti ko ni ti iku titi titi ti won yo fi re eniyan ti o ma bo ninu ijoba re se n gba to ji again so die lori bi Matthew chapter 16 verse 28 Most of all Christian ni pe ki lo kini now o ti ri be ori Jesus o ni wa mo mi so anobi sala o ni wa mo o Christian re ti Jesus awon dobolu dobori yesa bara dobo se yesa ba ma n pe won lede jebu na won didirin lo je be okay ba je lo didirin awon toro oye awon toro inu islamu awon na reti anabi isa se kan mo oya ni won christian reti jesu won awon na ni e se o ana reti isa wa o ta ran so mo isire li ti o kan awa ade ni kon fun ani aya qur'ani kan to la lo mi san pada bo won ri mu ade aro yi o ebu ni bi christian o se reri mu wa e wa e ri christian ton wa nu bi ma yan na fun yin o e pe ti jesus so ko no ri fasi ko ye won ti jesus so ko yi won ara ko yi won ara bi o se ya won afa wa ton re ti insa ni o se ya won christian to re ti jesus mo ko ti Matthew chapter 16 verse 28
yo so pe eni ko wa nu yin o to ni mo wi fun yin very assured to you elomiro wa ninu yin elomi wa nu yin ninu awon to duro ni yin ninu awon to duro waju mi ni 2024 years ago ti ko ni ti ku titi mo fi ri omo eniyan ti yo ma bo ni ijoba re te ma ri emi omo eyan ti ma ma bo ni ijoba mi ni bo lo ti nbo se loro yen ma salaye e lekunre lola o se ri mo so yen inspiration ko wole si mi lara o wa so polo mi lese kese feyan na na oro meji kan ti o ya won eyan no green bible ni o se won pe elisha gun eke na lo ogun eke na mama lai wa lori e tori pe iyan na fi wo pe elisha to eke na lo yo pada na fi ma lo apostle na wa pe mo se lo na wa pada wa eri pe film ni ki o gbe film ni ye o so pe eni ko wa nu yin eniyan wa ninu awon ti o duro ni to duro ni ti ki yo ri ti o ni ti iku titi won o fi ri omo eniyan ti yo ma bo ti o fi ri emi omo eyan ti o ma bo ni ijoba re ani bere mi ni pe ki ma ti e ti ba yin fe loju jina kini tu ma rin kini tu ma rin yen e le pe bu mo tun so ron me ko se to me rin lo bi rara won wave e ku oni pe mama ma ja lo be e to nbo ni ko ye ka jo so emi e so ro baun e ke ti o ba mo ya qur'ani wa fun mi ma yan na nu emi ni job ku o lori e ore ma agbara emi lori e o is not compulsory but won a ri pe ah alaye yi kun o ye kini alaye yi kun o bi da fa wa kan kise kan bere bere mejo in see video kise e no anyway ma bon se analyze oro ah mo ni se ton pe ni more ta yan pe ni mi more la ilaha illallah mo de video mo de rin erin pe ah e won ton pe ni sheikh ah la ilaha illallah awon sheikh re se ton bi lere lu salaye yi mi ti laye video yen o mo fe wo video teni yen se gangan gan e ba won video ton mo so ko ba mi send die ibire mejo yen qur'an ta ko lona mejo mo fe ri ti ma ri ma so pe ta fa yen yewo ma lo note gbo point yen le ma wa salaye temi bo se je se ni se computer eh e ro pe die play ni je mo le ka bible le ro ni oh ah la ilaha illallah olorun je mo yi mi eh e wa nbo so olorun je ti mo yi bayi e wa nbo ni je computer ko je mo le ka bible ko o o gba islam ko o the play wo lo ni pe je o so pe ni ko wa nu yi looto ni mo wi fun yin elomiro wa nu yi elomiro wa ninu yin be ni ti ki o ri iku ti won fi ri omo eniyan ti o ma bo ẹni kan pastor kan sọ pé òwe jésù pa ń bẹ yẹn pé ó sọ ni pé ẹni yẹn generation ẹ lórí fáàsì irọ́f ló pa generation ẹ̀kọ́ ó lé ẹlòmíràn wà nínú yín ẹjọ́ ṣọ́ọ̀pọ̀ ń bẹ ni tó dúró ní kò ní tí ìkú títí màá fi padà níjọba mi ẹ mọ jésù ọmọ ẹ kò lọ́pọ̀ òun máa padà wá o títí yóò fi máa bọ̀ láti bo
eno si bere yen bo lati ibo se latorun ni abi lati ibo eyin na check se je ma lo se kini to kon lo bayi ni ezema yen ni ne fe ra wireless yen bo yen ti won ju wireless yen o ni di wire e ko ma plug e mo ile e plug e mo na o parigo ni di o ma connect yen mo yen won e lo mo ti ri njo ni keja na 500 and ya 520 530 go mi se ri won gan 530 520 mi se lo ti bia bi se 2 months ago kon mo ri na bi last month ajo lo ni be now ya bi olorun a se owo e amen mo lo ni pe lati bo ijoba ewo lori fast ijoba ewo se in tun so ni pe ti ma ri pada wa e ya pause yen oro nbo ma so lori e die lola tori jesus so oro kan ninu we john o mi tin lola le jesus ku onu ilu e ma si je lo be o jade o de pada wole boya to wa nso niyan ni o bi emi wa gboye ni o e ja jo yan nunu arin yen na lola e je pause yen mi para wo lori e e wa gbo eti mo tu wa mu wa now engineer buda ro yi boya mi o de yebi no anyway 1 ba wo Matthew 10:23 Matthew 10:23 yes if you pe eh ada ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣe nínú bí ní sí yìí tó bá ṣètà fún ẹni ìlú yìí ẹ sá lọ sí òmíràn lóòótọ́ ni mo sáré fún yín lóòótọ́ mo sọ fún ẹ méjì láyé o ẹyí kì yóò lè rékọjá gbọ́ngbọ́n ìlú ìsírẹ́lì tán ẹ lè tí wàásù kọjá orílẹ̀-èdè méjìlá ìsírẹ́lì tán títí yóò fi dé àti dé nàìjíríà o jẹ́rọ̀ sọ wípé bá tún bẹ̀ kà jésù wí fún ọ wípé tí wọn bá ṣe inú bíbí ni sí yín ní tó bá ń ṣèkà fún yín ní ìlú yìí ẹ sá lọ sí ìlú mìíràn lóòótọ́ ni mo ṣáà wí fún yín lóòótọ́ mo sọ fún yín o ẹjọ́ mi ò tí ì béèrè tèmi ohun mo fẹ́ tán ìmọ́lẹ̀ sí ti sáàsì ti dára lóhùn yẹn ni jésù ń padà bọ̀ wé johannu oníkẹrìnlá láti ẹsẹ kìíní ó ní ẹ má ṣe jẹ kí ọkàn yín dàrú ẹgbà ọlọrun gbọ ẹgbà mi gbọ pẹlú inú ilé bàbá mi ọpọlọpọ ẹgbà. ṣé wàá mú ẹ ṣe àbẹ kan ṣe tó wùn yín bẹ ní ẹ pọ̀ sátẹ̀ kan now wọ́n ní mi ní kọ́ yá quarter to after 10 tó bá rí lọ́la a máa continue program yìí bí ẹ kó máa gbé wọn náà torí náà wẹ̀ láwà. Tuba lola eja pade ma analyze Matthew 16:28 yen in to gbo ri wa gbo lola ani comparative ko ja mo le ka bible eja so lola gbo yin ti olohun ke lerun wa lowo olohun wa mi ke yin o when was time and as one of ẹ nà ó ju one hour àwọn àti ìṣe lọjàre ẹ bá gbọ́ àkáǹtì ẹ síbẹ̀ jàre oníyanṣẹ́ ọlọ́kàá ṣe gbẹ́ntẹ́ bá jẹ́ náà ẹ kú àìbínú owó tá ń pín lójoojúmọ́ mo lẹ́yìn kan sẹ́ǹdì owó kan wọn ò dé analyze into ẹ ká fi ṣe bí àwọn tó máa ń sẹ́ǹdì sí wa bí àwọn oṣooṣù tó ti wà ńlẹ̀ tẹni ẹ kàn sẹ́ǹdì pọ̀ ó lè jó òun ni bóyá olójoojúmọ́ ni mi ò mọ o pé ènìyàn ò tí ì mẹ́sẹ̀gì ń pé ẹni ẹ lè máa wò mí sìn ó ti yé yín
o ti eyan eh owo eyan eh won ti me se npe bayi ni be ke bi se o so account wa niyan to lo ba fun yin ba bi sinu e to wa lola awon ti so subhanu rabbika ah mbo e odon e ma lo e ma lo ejo ya ah mo si gbagbe si nkan sele si sister kan to gba islam e ba e fun mi lodi o ka to o ti e da fun yo si lo mi ni mbo le ti ringi si nkan sele si konu awon sama alekun mo bo si ikonu awon convert wa ni sama alekun mo wa n sama mo hold on e je sare analyze awon abo to wa ni ilesha won convert sister kan of recent so sister yen one o wa ti ni issue mo a fe kon salaye issue yen to lo ba fe nikan wa ka fi ran lo a ma fa kan sister now apa jegere hello sawale wa san sulai hello na bi gbo hello na bi gbo ayen hello engine I check YouTube yan hello Hello, mo ngbo yin. Ah. E ma si lo mbo o. E check network yen se. When it's safe, you'll first need to tap the notification. Then, you can let headset. I don't believe it, lowe. The customer you're calling is busy. Ah. Please try. Yeah. No, I want to. No. I'm doing this today. No, it's not much. This one is urgent. Go and correct the YouTube. And go and correct. Hello? Hey, why don't you answer that? Share to our sister, eh? Hello? Damn, Ali. Why don't you answer that? Share and go me. Hello. Salam ale. Wa salam mo ngbo yin. Hello. Hello. Se en gbo mi. Ehn, o ya yin ma so mo ngbo yin. Hello. Fun mi niyan. Bo. E ma wo ni. Network yen. Fun mi niyan ma. Hello, yeah, ma wori. Exactly. Engineer, fun mi ni audio eleyi. Mo. E ma so, awon yan gbo, e ma so yin lo. Sister Nancy Botinge, Sister Aisha Bai. Naam. Ya ti mo de bi se lojo Monday lo, da mi Saturday mi to mo ti lo jab. Ikin ma lo pon le gba elegun sise e ba o lo isele gangan hello ba o lo isele gangan egbe lati le ba o lo isele gangan ba o le se mura de bi ise njo Monday mo look maru lo bi ise lojo Monday okay o wa ni kin pada ma lo le pon le gbe elegun ti bi ise Owo le gbe legun. La. Now, eyan mo ya wa inu Islam. Mo wa pe problem ta ma ni. Ti o ba ti gba Islam re. Eyan olowo wa eh. Olorun a bi lojo gbe la kiyama o. Emi en bi le ni amun to fa. No, emi ngbo yin bi. Eyin le gbo mo ngbo yin dada. Yes, sir. Now,
ìgbà tí mo dé ibi iṣẹ́ ní Monday ló ní kí n máa lọlé pé bí mo ṣe múra àwọn olùgbà mi sí ibi iṣẹ́ torí mo lo kù márùn lọ ibi iṣẹ́ lọ́jọ́ Monday. Ok. Now, apart from irú iṣẹ́ ò lẹ́ ń ṣe gangan. Ibi tán ti ń ṣe sílì mo ti ń ṣiṣẹ́. Ṣe sílì àbí fílì? Sílì sílì àbẹ́ sọ́ọ̀s. Ok. Apart from ìyẹn, iṣẹ́ ògangan lẹ̀ ń kọ́. Wọ́n ní iṣẹ́ ò lẹ̀ kọ́. School ni mo lọ mi ìkọ́ṣẹ́ kankan. Ok. Kí lẹ tún lè ṣe báyìí sí, kí lẹ tún lè ṣe? Ọjà ni mo fẹ́ máa tà báyìí, mi fẹ́ ṣiṣẹ́ lábẹ́ anybody rárá mọ́. Ok, irú ọjà wo àti gbé bí èlò ẹ lè fi bẹ̀rẹ̀? Provision. Ẹbí èlò lẹ lò pẹ́ lè fi bẹ̀rẹ̀? Bí 300 sir. 300,000 àbí? Orí màá gba ṣọ́ọ̀bù ń bẹ̀ sir. Mo ní 300,000 naira. Bẹ́ẹ̀ sir. Ok. Àfáà jẹgẹdẹ. Now. Ẹ bá ń send the account ọ̀kẹ́ pé fún mi sìn. Ẹ lọ yọ ìyẹn kù. Jẹ́ kí n pe account number fún yín nísìn. Ok, ó yá. 00. 00. 79. 79. 25. 25. 08. 08. 37. 37. Access Bank. So, Jegede Busayo Johnson. So, account ọ̀dọ̀ mi gẹ́gẹ́ nìyẹn. Ok. So that tí àwọn owó yẹn bá ṣe kìtì, so that a lè kó fún wọn. Busari. Ẹni tó máa tọ́ fún mi ni pé láàrin alẹ́ yìí. Jẹgẹdẹ. Ń bọ̀. Jẹgẹdẹ. Busari. Ń bọ̀ o. Busari. Johnson. Access Bank. So, go and paste it. So, n tó máa ṣe ni pé, afa iṣẹ́ ń gbọ́ mi. Ẹ̀jẹ̀ ń gbọ́ yín báyìí ni. Láwọn ni pé, tó bá ti dọ̀la láti alẹ́ yìí lọ, oye tó bá wọlé ẹjẹ́ ń gbọ́, tó bá máa lè announce ẹ̀ lálẹ́ ọ̀la, àálẹ̀ mọ́ ẹ tó ṣẹ́kù. Ṣẹ́gẹ́ẹ̀tì mi. Ẹ ló ṣe ń gbọ́ mi. Ṣé ẹ̀jẹ̀ ń gbọ́ yín ni kíní nẹ́tíwọ̀kì yẹn ń dílé ni? Ok. So, ohun tí mo sọ ni pé mo ní látàlẹ́ yìí lọ sẹ́. Ṣé ẹ̀ ń gbọ́? Hello? Ok. Ṣé máa jẹ́ kí n gbọ́ oye tó wọlé láti alẹ́ yìí títí di alẹ́ ọ̀la tó bá dáyọ̀ ọ̀la ẹ pè mí? Àálẹ̀ mọ ibi tó kù sí. Àálẹ̀ please fáwọn èèyàn. Mo rò bóyé. Ẹ kò sí wàhálà, àwọn èèyàn ti gbọ́, àwọn ti gbọ́. Sí wàhálà. Sàmú àlẹ́gùn. So, mo lọ ni pé ẹ̀yin wọn yọ ánú ìsìláàmù. Iṣẹ́ Ọlọ́run ló délẹ̀ yìí o. Bó ṣe máa ń rí nìyẹn o. Bó ṣe máa ń rí nìyẹn. Púpọ̀ nǹkan ni máa ń dá gbé ní owó tẹ̀yàn ń fún mi. Tí mi ń gbá sọ afẹ́fẹ́ rárá. Pẹ̀lú àwọn rivers ti wa. Ẹ Johnson. No before. Gẹ́gẹ́rẹ́ Busari Johnson. That's her kind name. What's your business? Kí ló gbọ́n ẹ̀mẹ́? So, mo ní púpọ̀ ọrú ẹ̀ ló máa ń wáyé lọ́dọ̀ wa dáadáa. Dada, kò tá pa bá ti ká tó àwọn òní convert account. Àwọn òní. Tọ́lọ̀ bá fún wa lágbára làwọn. So account number àfáà jẹgẹdẹ nìyẹn láti relation. Convert wọn ló sọ̀rọ̀ ń sìn tó gba Islam ní last week. Wọ́n dẹ̀ lè kú lẹ́nu iṣẹ́ torí pé ó lo kìmọ́rù lọ bí iṣẹ́. Wọ́n láwọn ògbélégún níṣẹ́ yàn pé ibẹ̀ yẹn ó lágbára gan.
So don't mind the pay only 300,000 pe lo un need. O ma gba shop, o de ma ra oja sibe. Olorun ma sa kwani nkan wa o. E seun o, Olorun ba kun yin lowo. Subhanu Rabbika.